rere ti mo la si Nigeria lagbara oluwa yi o se iran rere ti mo ri si Nigeria yo wa si imuse on gbogbo to le o si n bo wa dero Nigeria yi si ma dara adura yo gba fun Nigeria Nigeria yo se rere iroyin ayo re o pe Nigeria yi si ma dara lori lede yi Nigeria emi o ni be ninu ra mari temi se iroyin ayo re o iroyin ayo Nigeria yi si ma dara lori lede yi Nigeria emi o ni be ninu ra mari temi se iroyin ayo mari Bye.